ṣe ẹnjìníà mi dákun má jẹ́ kí kinní ọ̀hún pọ̀ jù kọ́ mọ́ di bíi tara oko kò ń ṣe nítorí èèyàn méjì nítorí tí bàbá mi ní Ọ̀túnba Kẹ́ni Àlùkò lọ Australia olówó orí ọkọ̀ ń gọ́ sí ọmọ wọn lásàbà àṣàbà tí solúùlú ìpínlẹ̀ Delta ẹ bá ń ba Tinúkẹ́ aya rẹ̀ léèrè pé sọmọ sápẹ́lẹ́ ẹni sọmọ àgbọ̀ sọmọ bí àròkò títí tó fi déwọ́ rí àbúrò rẹ̀ Adéyínká Ẹ̀sọ́ ló ní kí n sorí kí ọjọ́ òbí rẹ̀ bàbá mi ọdọọdún ní sákórúwé ọdọọdún lẹ́wà wà àkànnàmọ̀gbò ní sáláìlẹ́gbẹ̀rún ọdún láyé ọdọọdún lọ̀túnba Kẹ́ni ọmọ sọjọ́ ìbínú owó nú ọlá jẹ́ǹkí wá kìọ̀ relé bàbá rẹ̀ ibi tán ti bẹ́mi Abímbọ́lá akéwì àgbáyé gan lọ́mọ n ò sì ní fowó òsìjúwe lé bàbá mi Ọ̀túnba Àlùkò ọmọ Ìjẹ̀ṣà Àbẹ̀ní ogún àlùmánì lọ́sìn ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká bàbá mi kárí ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́ ọmọ èyí tí ò ní fẹ́ ibi tó bá burú ní wọ̀ sí ọmọ ẹranko búkú ní múrú wọn jẹ Ìjẹ̀ṣà òṣèré ọmọ Ọláṣẹ́wọ́ ọmọ Agbódòporo ní Mòyí ìgbà àkọ́kọ́ tí mo ní mo fẹ́ fọ́mọ Ọláṣẹ́wọ́ níyàwó mo ní mo fẹ́ fọ́mọ olóbì kan òtéréré wọ́n ní kí n má fọ́mọ Ìjẹ̀ṣà níyàwó ìgbà kejì tí mo tún ní mo fẹ́ fọ́mọ olóbì níyàwó wọ́n tún ní kí n má fọ́mọ olóbì níyàwó títí tó fi dégbà kẹrìndínlógún mo wá bi wọ́n léèrè pé kí gan ló dé wọ́n lọ́mọ olóbì kò ní ṣeré títí kọ́bọ́kọ rẹ̀ rebi ọmọ olóbì kò ní ṣèyàn títí kọ́bọ́kọ rẹ̀ rìnrìn àjò èmi ṣagídí mọ́ fọ́mọ olóbì sílé tán lówó dé sọ́dọ̀ mi lọ́mọdé sílé tí mo kọ́ rẹpẹtẹ àwọn lọ́mọ olóbì kan àjà sowó ẹni já kan agbẹ́gbàá kan ẹni já méjì agbẹ́gbàá méjì ẹni já mẹ́ta agbẹ́gbàá mẹ́ta èèyàn tó sọ̀kánjú àtọ́bá ìjà mẹ́wàá pẹ́rẹ́ irú wọn ló rugi owó irú wọn ló rugi ọlá irú wọn náà rugi owó gbogbo Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká ẹ̀kárí ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́ bàbá mi Kẹ́hìndé Èjìrẹ́ Ẹ̀dúnjọbí ẹ̀dùn tí gbórí igi réferéfe ọmọ bú mi kí n bá ọ relé kì mí kí n padà lẹ́yìn rẹ̀ Ọ̀túnba Kẹ́ni Àlùkò ogun bá gálá bá pure water lójijì bàbá mi ogun deportation nu láyé ọlọ́run ọba oníjọ́ tọ́ sí ọ láéláé ẹ̀dùn tí gbórí igi rétérété ọ̀kan mo ní mo fẹ́ bí èjì lọ́wọ́lé tọ̀ mí wá ọ̀bẹ kàṣà tó bẹ́ gìjà ọ̀bẹ kẹsẹ́ ọ̀bẹ wọlé alákìsà ọ̀sọ̀ wọn donígba aṣọ òṣònú èbéjì rẹ̀ onínúure ní bẹ́ẹ̀dùn Kẹ́hìndé Àlùkò olówó orí ọkọ̀ ń gọ́ sí Àtinúkẹ́ káre mọ̀mọ́ mi ayáre Ọ̀túnba Kẹ́ni mọ̀ pé mo bá olóyè mo pè ọ́ ló kọ orúkọ wọn pọ̀ bá aládé owó ìwọ̀n lé ajé owó òní wọn lọ́wọ́ rẹ̀ iyọ̀ ẹ̀wọ̀n lé olókun bẹ́ẹ̀ láyò òní wọn lọ́dọ̀ rẹ̀ òjò oṣù ẹ̀rùn yóò ní lọ́mọ alákànrí ọmọ fọko bó ṣe wulẹ̀ kọ́ ọpẹ́ láyé tó o ní fojú rẹ mọ sàárì ọmọ Ọ̀túnba Kẹ́ni Àlùkò ó ti sọdún eléyìí ó ṣe tẹ̀mí inú owó nú ọlá nú re gbogbo happy birthday to you bàbá mi Adéyínká àbúrò rẹ̀ Ẹ̀sọ́.